àwọn kan wà tó jẹ́ Fúlàní àbáláyé tá a ti jọ ń gbé táwọn bàbá wa gan bá wọn lórí ilẹ̀ wa tí wọ́n ti di tẹ́nàntì wa látàyèmáyé ṣùgbọ́n àwọn Fúlàní bòróró tí wọ́n ya wá láti Bani tí wọ́n ya wá láti orílẹ̀-èdè mi ìbọn ni wọ́n fi ń rìn o jàǹdùkú ni wọ́n tá a bá rí wọn a ṣe wọ́n kó ṣe ẹ ká ṣe jàǹdùkú ni agbófinró náà ànígbàgbọ́pọ̀ ẹ̀kan ṣe wọ́n ṣe ń ṣe jàǹdùkú ni. Sori ká lọ ní ẹlẹ́kàẹ̀ka èmi ò tí ò kó tásìkò ṣùgbọ́n àtúntò àjọṣepọ̀ mo faramọ́ tí àtúntò bá wà ìjọba ìbílẹ̀ àárò wọn ó yẹ kí wọ́n rọ̀jọba ìbílẹ̀ lágbára gbogbo ìṣòro tó ń kojú wa yìí torí pé ìjọba ìbílẹ̀ kò wọ̀n lágbára mọ́ ni láyé àwọn bàbá wa tí wọ́n ń péjọba ìbílẹ̀ ní native authority ọlọ́pàá ń bẹ lábẹ́ wọn olùdáàbòbò ń bẹ lábẹ́ wọn livestock department ń mójútó adarandaran ń bẹ lábẹ́ wọn pọ̀ ìjọba ìbílẹ̀ nísìnyí wọn ti dájá tó lè gbó tí ò lè gé èèyàn jẹ ẹ jẹ́ kí àwọn gómìnà wa ti ẹ̀ béèrè pé restructuring tá à ń wí àtúntò kó bẹ̀rẹ̀ láti ìjọba ìbílẹ̀ tó wá bẹ̀rẹ̀ láti ìjọba ìbílẹ̀ orílẹ̀-èdè yóò dà ìjọba ìbílẹ̀ náà lè lọ́lọ́pàá tiẹ̀ bá a ṣe ń wò ní gẹ̀ẹ́sì àti orílẹ̀-èdè amẹ́ríkà ó lè ní ìwọ oníṣòkòtò pé ń gbé native authority ló ṣe nílẹ̀ mo èmi náà gbàgbọ́ nínú àtúntò gidi ṣùgbọ́n àtúntò yẹn o ká má mú tó ṣe lúbọ kó má wàá jẹ́ pé ó tiẹ̀ ti wá di gbogbo ìgbà tí ìbò ààrẹ bá ti ń súnmọ́ tòsí láàmú sọ pé ẹjẹ́ máa lọ lọ́tọ̀ ẹjẹ́ pín ẹjẹ́ sọ à bẹ́ẹ̀ kọ́. Kílẹ̀ yúròpù jẹ́ ìpínlẹ̀ ìjọ́nà àbáyọ lórí ọ̀rọ̀ yorùbá àti fúlàní dé. Ọ̀nà àbáyọ tó lè wà àwọn Fúlàní tá à ń wí wọ́n pín sí ẹ̀ka méjì àbí mẹ́ta o àwọn kan wà tó jẹ́ Fúlàní àbáláyé tá a ti jọ ń gbé táwọn bàbá wa gan bá wọn lórí ilẹ̀ wa tí wọ́n ti di tẹ́nàntì wa látàyèmáyé àwọn ìgbébọn igi ni igi tí wọ́n ń pè ní sàǹdáná fi ń dara ṣùgbọ́n àwọn Fúlàní bòróró tí wọ́n ya wá láti Bani tí wọ́n ya wá láti orílẹ̀-èdè mi ìbọn ni wọ́n fi ń rìn o jàǹdùkú ni wọ́n tá a bá rí wọn a ṣe wọ́n kó ṣe ẹ ká ṣe jàǹdùkú ni agbófinró náà ànígbàgbọ́pọ̀ ẹ̀kan ṣe wọ́n ṣe ń ṣe jàǹdùkú ni bí wọ́n ṣe ń ràn wá lè mọ́ bí ni wọ́n han àwọn arọ́kẹ́ ọya náà lè mọ̀ wọ́n tún han Fúlàní àdáyébá gan lè mọ̀ irú àwọn yẹn a fẹ́ kí ìjọba fi òfin dè wọ́n kí wọ́n padà sí ECOWAS òfin kan wà tá a ìgbésẹ̀ kan wà tá a ń pè ní ECOWAS protocol tó fààyè gba ìwọ àti mi pé bí mo ṣe wà nísìnyí ECOWAS protocol fààyè gbà ọ́ ipò kò lè máa nínú gbó lọ tó fi dé Mali tó dé Senegal tó bá ti jọmọ Africa pọ̀ ká padà ká lọ tó fi ECOWAS protocol yẹn wo àwọn tí ó ṣe wá lọ́ṣẹ́ kí wọ́n máa rìn freely mọ́ o mo rò pé ó yẹ kí ìyẹn wáyé nígbà tí ìjọba àpapọ̀ sì ti ní darandaran tá a bá ti rí tó gbébọn kí wọ́n ràn lọ sọ́run kó lọ sọ fọ́nà ohun tí ń fìbọn ṣe èmi náà mo gbà yín náà.